wuri tin benu sun Ramadan kulu wa bele dawa ki yo masala yiki en ko kan wa ki ya kan ni amfani re innahu waliyu dhalika wal qadiru alayhi ayetu yi eto wa eto al furqan na lu tun de se ti gbo wa ni akoko ti ya nbe yi anbe oluwa bele dawa gbugbo awon ti won je oni nawo lori eto wa awon eto wa na kulu wa bele kala ko ba ni se alekun daada fun yin amen koba de da ki o wa gba gbugbo elesin fun wa bakan na ni awon ustad wa ti a mo ngu wa ni olokan ojo kan lori awon eto wa won yi anbe oluwa bele kala fun won na ajinde ara alekun mimo alekun ipaye oluwa bele kala kolon bele kala mashallah se fun won innahu waliyu dhalika wal qadiru alayhi ni ni eto al furqan iwore ejan la ni o gbe awon ustad wa yusuf ibn murtado al mujahidun an won be pelu wa ni ori eto ni daji teni ku sanwa ba ni salamu sanwa arale assalamu alaikum wa rahmatullahi wa barakatuh eriku assalamu alaikum ya assalamu alaikum aliuda le gbohun kolorun ba le kala ki o sin awon afa wa ni esin olore eto ti awon ustad omo ba ni gbe yewo le awujo le ni eri pe ni awon igba kokan si gba mi orisirisi awon kala mo ngbo mo pe business bayi lo tun ti de o awon mmm awon kini orisirisi awon business ni sa nbe lawujo le ni kini awon business kokan aba awon to je haram to je iwo ninu awon business won yi katakara won yi awon wo lo je haram nbe se gbo tori pe gbogbo igba mi na ni isin e ke gbo pe won ni kini ke ta ba ti san wo bayi at the end of the day awon yo ko si biba igba te ba fi lo ojo die bayi e kan gbo pe won ma ti kanle kini ma tun ti daru atorisirisi awon ba awon ye se nse lawujo wa leni kini awon sugbon awa gere bi muslimi ki lo olohun oba aleke ola awon eto wo lo awon katakara wo lo olohun se lewo awon one wo si ni oba ade da fi se awon kan ni ewo eleyi ni ohun ti awon staff wa ti won mo oba ni gbeyewo فليتفضل مشكورا منا ومهجورا عند الله سبحانه أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين أما بعد وقول السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته ki olon ki yo san gbogbo onikuluku ni esan daada won fa wa ti won wa ko al furqan ati gbogbo jamaa muslimi ti won nawo ati gbogbo awon olugbo wa naam ni wi wole sinu akori ibani soro pe awon owo katakara one ati wa ije ati wa imu ti olorun oba allah subhanahu wa ta'ala se ni ewo nibi ti a gba wole ohun na ni pe kini nje katakara gan awon wolo si je iwo nibe on ta npe ni katakara eto kan ti allah subhanahu wa ta'ala gbe kale ninu islam awon afa oni sharia papa julo fa wa shaukari ati awon anafia taarifu ta won fun definition ti won fun katakara awon ni mo gbowo re soke ju awon yoku lo la fa awon dikan awon pe ni ona ni muqabilatu au mubadalatu almal bilmal bitaraddi bitariq aliktisab ona ni exchange of good and services ka paro awon nkan kokan dukia kan temi ni ki mu wa lati fi gba dukia kan ti nbe lowo ti e ti wona ni bukata si gege bi ti ti nbe ni ati atijo nigba ti o ti e ti si owo paper ti won mo pe won pe ni trade by barter iwo fe jesu emi fe je wa emi o fun woni su wo fi gba ewa sugbon won ni yo je pelu mojemu bi tarodi pelu kajo yonu pe satisfaction o wa ni egbe mejeji ta pele ni omo tun mo pe a jo fi nsise se eleyi bayi ofin allah subhanahu wa ta'ala olon si le to fun wa ta gbo eri re nu alquran ta ba wo yi ti won le po mo akori ibani soro yen pe albuyu ul muarrama o to npe ni ton ba ni pe nkan ni muharram nkan ti won se lewo ohun na ni ma talaba shari'u tarkahu ona ni ti olorun oba sofin ton ba ni shari'u eni tin legislate nkan allah subhanahu wa ta'ala tori pe aku tashri'u lillahi wahda koda nabi sallallahu alaihi wasallam kesa nabi ni npe nkan yi to ileyi oto olorun oba wa ni so fa nabi pe so ileyi fun opo to so ileyi fun o pe koleto un ti olorun oba asofin
ele da wa ba wa ni ka pati ka gbeju le ala woji le hat bo so wa no usulul fiqh pe loju ona pe ele ya ni se mo na ejule wal ilzam tasireti ki gbogun kal ko file yanyan pe e gbodo mo file tori pe ai file yo bi un tanpe ni azam yo so ni ede ni abuku eni afenugun lodo olohun oba deda ati lodo awon ti won ba nbo ofufin olohun oba yo iso niyan di eni ti o se kini ti o leto si un tanpe ni al iqab una ni iya punishment imma ay yakuna fi dunya au fil akhirah inu ko je laye ko to je lal kiyama abi ko je laye to lo ba fe ya fi e ko mo je lal kiyama awari pe iya olohun se gbo ani eni iya amen ikepo mejeji takwe ni albuyu'u almu'arrama una ni awon owo kan alati yamtani ubay'uha bi sababi at-tahrim alladhi yatahallaqu bi kawni shay'in najazan li dhatihi aw kawnihi mutanajjisan aw li istimalihi ala mafsadatin aw li karamatiha ni ko tan pe ni albuyu'u mu'arrama una ni awon owo kan ti sharia ko fun wa takata kara kan to ni kamosi latan tori nkan to lomo boya nkan kan un ta fe ta yen je egbin aboje nkan ti o le so nkan mi di egbin abi aburu kan wa nbe fomo eda eniyan tori ko lohun oba gbon tolo ni ka file pata fanfani ara wa ni ababuru kan nbe fomo eda eniyan abi nkan yen ti e wa ni aponle koja ka so pe anta lapere emi omo eda eniyan ti gbogbo ogiri ara wa baya na su qur'ani si wa ko wala qad karamna bani adam wa amalnahum fil barri wal bahri wa razaqnahum min at-tayyibat ogiri ara omo ede niyan olapanle lo fi je pe eji ara aita orikeriki ara eyan aita koda eyi ti islam le pe baya ko le ta yan ta mo ti ari baya eru tita koda eru to ba je muslimi aita fun kafir tori pe yo si ni condition ti o so eyan gan di eru ton fi le pe eru ni pe o to ba fi le pe owo eru condition ni mo gbe wa gan ninu esin eleyi ni taarifu nta npe ni albuyu'u almuharrama akawa pe mashru'iyya kasuwu katakara aya ko no alquran suwa toto ka ile ala ko kombe ona ni olohun oba wa nu suratul baqara olohun ile da wa so fun wa pe wa ahallallahu albay'a wa harrama arriba olohun ni asikata kara lewo tin je isin fun awon ni so ku so ti won be laye gba na olohun ti won tu ku lo ni na awon ti won so wo ile sogun dogoje awon mo ya yan lowo won mo so pe ah ki business yin o le boom sugba won wa ni awon mo business si abi okay a fun yin 100,000 e ka fi 150 fun wa losun ni ko so ko tun o pera won won groom elomi won la po elomi ko si tun o se nbe won wa ba yin soro bi eni re se ise dun se la won mo fo yen na mo fi sise won wa pe a business ni na la won en se olodun de egbenu so won olodun ni emi mo se katakara ni mo se leto sugba ro yi te yin se yan owo ele kẹpẹ yin ko fun yan ko mo bi olodun ni mo se ni ewo ati ri ahallallahu albay'a ile nje mashru'iyya albay baka na olodun tuni koda te ba ta te ra gin ka tu ko yin ni be sisi allah subhanahu wa ta'ala ni wa ashidu idha tabayya'tum ba te ba nta la ni ara yin ejo mu kini e mu eleri ni ba te ba nta nkan fun ara yin baka na gege bi taarifu ta muwa olohun obele da wa so pe ngba te ba nta fun rayin wala taqulu amwalakum bainakum bil batil illa an takuna tijarata an taradi minkum olohun ni ko je pe te itelorun nbe laarin te fe ta fun ara yin hadisi wa po na latodo anabi wa muhammad sallallahu alaihi wasallam tori pa ti mo ku anabi eni ti mo oro re mo si de un tolohun oba wa ba so nu alquran ni jo tun bi anabi ni beeri gabo se wa nu tirafa wa bazar musnad wa ati mustadrak fa wa akin wal bayhaqi wa bi annabi le ri pe ise wo ni fi lore ju annabi wa ni amalu rajulin bi yadihi annabi ni ise ti yan ba fo wa ara re to fi si bakana wa kullu bay'in mabrurin ati gbogbo business katakara ti o ba ti si jamba nbe o tan pe ni gis au khiyana ti o si jamba nbe ile ni se ti fi daju fo mo ede niyan ti o mo je pe anje lọnà tọtọ à ń jẹ lọnà tí ọlọrun ọba wa yọnu sí tá a sì fi sórí láyà tí ní alkiyama níbo mi ànábì tún sọ pé ìnáma lẹbẹ́yìí ẹ̀rí kátàkárà àǹtàrọ̀ di bó ṣe wà nù sínú àfáwọn abìnrin-máyàjá obìnrin-hibbani wà lẹbẹ́yìí haki wípé kátàkárà yìí ó bùkátà sí kí àjọ yọnu sí ara wa gbàtà níbi ò tiẹ̀ wá parí ẹ̀ ajẹ́ pé gbogbo ẹni tó fẹ́ jẹ́ ni gíga aláàlì jẹ́ nà
anabi wa ngba tani bawo yen ton so ngba tolong gba nabi ridi anabi wa ni ha atajirul amin e ri olutaja ti eso ni jamba eni tin tan ka to bukata lita ti o yili taku en to je to sunwa ti o jo sunwa ndi en to je ti alapo ti omo yo korobi melo melo kan omo yo le anabi ni iru be olutaja to kan bale si pe alagbaja eso ni jamba anabi ni ma annabiyin tawadal kiyama yo mo bi ko lo awon nabi olon laye ke wasidiqin yo mo be ko lo awon olododo eyan lojo gbe dal kiyama laye tolong to di safu fun won bakana washuada atawon tun ku soju ogun esin ni won mo babe afa wa tirmizi ati afa wa darimi wa dar kutni awon gbe ile jade nu tira won ogbon ni wa nbe nbi isikata kara leto ohun na ni pe olon ti ri pe enikan o le lu aye korogbo tori pe wo mo ni nkan telo mi oni e wa ni bukata si ke mo se tabadulu awon kan ti nbe lodo ara yi sirayi bakana ni pe awon bukata so tan ko ni ataamul wa taawun ma li akharin a ibare ni si lolon wa fe fi ko wa ka le tolerate ara wa ka le jo mo o da fun lagbaja ko da bi oro elomi ni yo pe en to ba je gbese i mo le to sa dua lodo en to je lo ti mo sa da pe olon da ku je lo igba olon jo ro mi san a ri pe o fe sa dua ko fe sa dua tori ko fe gbowo lowe yo sa dua fun a je pe kata kara na o bukata pe tori ka o jowo le se kini kole robo ile ni won ba lori o ti a n pe ni albuyu ito je toleto to wa je pa wa fe yo yi ti o leto nbe ka mo ba jewo ka le ba be pelu awon nabi olohun atawon olododo ati awon shuhada lo fi je pe gbogbo eyin iya eyin baba wa eyin ro wa eyin aguru abegun ta jo ngboro wa to nkaluku won ewo ko fe se business iru ewo lo se taye re o fi da tal ki amo fi da to ni fi benu oba ye je baba wa la wa fe pin awon owo ta pe ti olohun oba pe ni ewo ni ba mu si ayal qur'an ati hadith an-nabi ati iwoye awon afa ninu sharia islam won po ta le pe ni al-buyu'ul mu'arrama au al-buyu'u al-manhiyu anha awon wo tolon si wa lowo nbe in koko pin si ona meje ta ba wa bere si ka a ri pe gbun ta ka oni yole ninu awon ti a fe kai ala koko ni ta n pe ni bay'ul majhul on ta jo mo en to fe taja ko mo pe ba ri nkan ta fun oja okunkun ala koko ni yan ele keji ni bay'ul ma'dum ohun ti o ti si nle ka mo wa si kini ka mo ta kale bakana bay'u ma la yamliku ohun te da oni ti o si lowo re ko wa so pe o fe ta anabi si ni wala tabi ma laysa indak ohun ti o si lodo re mota bi pe te fe ra kini abi o se ni lodo o wa sari o gbo lo o wa lo ra ni bo mi o gbe wa ni aye mi oja iwo ni a fe lo munu so lohun o wa lo shop elomi to hun ni shop olota oje iwo lota ah ta ba bo sinu awon alaye e ni fo si wewe a tun gbo ye ju bayi lo bakan na ni bay'ul muharram awon ka tolo si lewo ki o mota oje iwo aromun li dhatihi aw ja to pe eleyi gan fun re ati rena su pe iwo leleyi abi ka so pe kini bi uma yu'inu ala al-ma'siyah ti tan ke to je pe yo kun awon eyan lowo nkan yen le je eto sugbon yo kun olowo lori nkan ese abi un tan pe ni bi unajisi ohun na ni pe kata nkan to je egbin so labe meje awa wo agboju wo awon to je pe ki se pa awon gangan je iwo fun ra won sugbon tori boya akoko ti won ta nkan yan yo so di kini yo so di iwo abawon to lomo yo so di ewo alakoko nbe ohun na ni ko gbe to ba je muslimi ododo ki taja ki si raja to ba je ni ti juma si oran yen lori al-imam qasim eni to ba je muslimi ododo boya o ni oja o ni shop ohun ti nta nkan eto ni en to fe raja na ohun to na fe ra nkan eto ni lopin igba ti won ba ti pe salatul juma irun elekeji ti ntumo pe irun pe imam fe gori mimbar gbogbo katakara ti eni ti juma ba so yen le lori to ba ta nigba yen o ti ta oja iwo nigba ti yen ka so waji mo ti yen ko so waji mo abi en to ko ti awaji mo abi en to ko ti ra waji mo so ti won wa ti pe irun ti imam ti fe bere khutba ele ke wa o wa nje ntara taja fun won oja to ta nigba yen san pe oja yen ti ra ti ta ke se iwo aso ti ta fila ti ta tura re ti ta ke se iwo sugba koko ti nta yen ti so di oja iwo mo lowo asiko iwo lo nta asiko iwo ni nta oja yen to ba je nti juma se ore yen le lori o tun mo pe ni ti o raja
ni akoko ojuma ti o ni je wole lori imma ko je arin ni ajo ni ntaja fun ara won abi obirin atobirin ni nta oja fun ra won abi eru ateru ni nta oja fun ra won ṣugbọn okunrin omo luabi ṣugbọn okunrin omo luabi to ja rin ajo ti jumo soro yan le lori abi obirin to ti wa si jumo bẹni to ba ti fi le wa si jumo o ni ta o si ni ra lasko yen gẹgẹ bi aye olorun ba to so fun wa pe idha nudiya lis salati min yawm al jumaa fas'au ila dhikrillah wa dharu li bai'a mi ta fe lo ala koko niyan inu ran oja to je ewo elekeji ohun na ni tita nkan bai'ul muba nkan to le to kata fun ra wa kara lo wa ra wa sugbon to je pe nta fe ta fun yen o fe fi se nkan ewo ni lapere won to nta o ka baba o wa ti mu enikan tin se otika oti sekete wo lo an supply ro wa fe ra yen o wa ra lo o fe ro ka ba lodo re agboro ta fun iwo ni abi awa ta ngbi paki te lo supply awon buries ta ko won fi paki won fi nse oti paki ni won ta oja alaali ni sugbo won supply awon ti o fi se oti inu sharia islam oja iwo en to wa n te kuru fa awon ti ngbe lori ta en ti n ta ikuru fa awon ti fi nrubo ti won gbe lo si orita oje iwo ni se kini ni nta on la pe ni bai'ul muba liman yastamiluhu fil aram koda eni ti man ta ada la koko ti lu an daru aba koko ta won oloselu ti won fe sara won won fe dibo o wa nta ada o wa supply to ko awon to wa ra ada yi awon gidi gan ku awon togi awon oloselu ni ti ta ada furu awon eniyan iwo ni abi ka wa ti se pa awon ton mo pe awon adigun jale lawon ti won ta awon nkan be fun an ti won korobo wole nko e robo kini je robo awon ni ti be bi ogun enu pe ni en ti ba ntaru eleyan tele koda ti wa ti o ta fun joba awon ti tin ta ota awon ta abi pa la mole so iru won ne oja iwo ni won ta oba ye je ni won so lo fi je pe un to ba je pe nkan ti yin o lo si bi iwo a ni se kini a ni ta fun iran elekeji leleyi ki awa ne ka mo wo gba won kan to je nkan to won lo si bi iwo eleketa al bai'u ala bai'il muslimi ona ni pe oja teni kan ti ra ka wa wo pe o fe eleyin se laarin awon tin tale abi won ra le koda awon to lo nke won so won fi olagba oja lowo eni ti oni eni ke fe tale ni 100,000 won ti wa so ati talika kan eni ka wo pe ile yi sanfani fun complex ta fe ko abi ile omi abi ile epo yo wa pe iye lo ni eni te ni te to lohun fe ra te lo in ra ni 1 million naira eh abolo yo wa gbole anebi ni un to ra yen iwo ni un to ra so ta ma ji pe nkan ni wo ni ewo iyen fe ji alodo olohun oba deda o fe da lamori ara re lu to pa anebi so pe la yabi'u ba'dukum ala bay'i ba'di aw ala bay'i akhihi afa wa bukhari ati muslim ni won gbele ijade oja teni ke ba ti kole aye tun se kini aye lo gbole pe emi aye na emi o tun ra ju be lo aye si be iwo eleketa ohun leleyi ina oja iwo ohun na ni bay o shay'in bi akhar min nafsihi ma'a siyada fi ahdihima ile ibosi riba al fadl ohun na ni pe oja iran ru kankan na ka wa fi okan ra kan ni pelu ele agbado la agbado je wa wo ke agbado pupa ati funfun ah mo ti fe lo agbado funfun mo fe se ike kan agbado pupa ike kan agbado funfun ike kan agbado funfun ni ko ba ro je pe tori pe le pupa ike funfun meji na lo mu wa aboka baba so bakan na koda awa ta nse owo e te mo lo se owo pe e fe se nawo talika alagidi ti omo won ara e only 1000 naira yo wa lo fi gba 700 naira ustaz o tuntun lele ni e pe eleyi tuntun falu re o si ra nkan kan ju ara won lo koda iyen huwa omugo nibe tori ati to doti ati to titun latari pe o ke fe se onimoto moto ni oni pe ese to diro mo yato si pe owe wo ina lo se o tun je onigberaga wallahu la yuhibu kullu muqtalin fakhur tori pe fa ni lo fe se kun le po nawo agan ẹni tí ń sẹyìn nírú owó bẹẹ náírà sí náírà tó wá jẹ pé denomination omi 1000 naira yóò gba 700 àbí 800 kódà kọjá pé yóò gba 999 naira kọ́ pé 1 naira ni wọ́n jà ọjà ìwọ̀ lẹ́jọ́ ta fún
ara yin ki lo ja so leyi anabi wa salawatu rabbi wa salamu alayhi ti wona n pariwo pe ohun lo fe ba wole ola lo fe ba wole ola to ba je pe mi ni ba nso o le pe n gbenu mi son sugbon to be ko so fun asaju wa anabi sallallahu alayhi wa sallam bi ko gbenu son tori pe to ba gwo yin ta nabi o ba ri o leyin ah iyen sofu lal qiyama olon je gbowo sori re anabi lo so fun wa pe adhabu bidhahabi wal fidda bifidda والبر بالبر والسعير بالسعير والتمر بالتمر والملح بالملح مثلا بمثل سواء بالسواء يدا بيد فإذا تلفت آثي الأصناف فبيئوا كيف شئتم إذا كان يدا بيد إتاتواني اللي في قرارة وانية طبعا جاكوة قباتي جوران ولو تجارو كنا قبرو جاكوة مقباك علي إقبادة وطبع دولا قدا سبو متاسو رمبا ووسي سينا a to ba je pe naira pelu sefa osaburu nbe to ba je ya dan biyedi ke se pe wo ni naira o wa gba se fe se wo ni o gba sefa lowo re o wa sare lo shop mi o mo lo gada naira jo mba yi gba jo edakun e mo je awo o kewo na lo ni niyan o tori pe awon kan ni won so ti won eyin se wo se wo eh won to je pe sefa ati naira dollar lo fe se e to ba ti ya pa yan nabi ni e le se koda to wo yo se kini ele se 850 sugbon o ko je kini ko je yadan yedin ko je pe iwo fun mi iwo gba ke se pe owo ti e lo gba lo se mo fi wa owo mi ka kiri ele ni ran elekerin elekarun ohun ni gbogbo ohun t'Olorun baba se lewo e le pe irin alakoko ta ka yi ohun la won nke to je pe eto ni won fun wa boya lati je abi lati lo sugbon won mo di ewo latara condition ta gba fi transact laarin ara wa eyi to wa je pe iran elekeji ta wa fe bo si ohun ni pe gbogbo nkan t'Olorun ba se lewo labe tarif ta mu wa ni ima yakuna najisan aw mutanajjisan aw ma fi imafsada he to le bi baje awati bo si ran yi to je pe won je ewo Olorun se lewo ko ida ni pe gbogbo n t'Olorun ba se lewo pata pe e mo je nkan yi e mo lo nkan yi titare iwoni rirare iwoni koda nabi sallallahu alaihi rabbi wa salamu alayhi ninu hadisi ti imam muhammad bija dinu musnad wa awani la'ana allah ul yahud alawa ba alaw sabile o gbe awon jiu o gbe won jina ko ni bi kere koni da oni koni ye won oni won ni latubotan oni ki won se oni hurrimati alayhi suhum nigbati oni fa fabric ma kini kan yahudi oni aromna alayhi tayyibat nigbati won sai mori solohun awon kankan to da ni won mo je ora iran e pe ah ere ti o mo so ra bayi pe nigbati ti koja yeyin ase lewo won wo pe ah olohun ni a mo je yi ta o ma ri ora re won wa se ni pe won wa gba ora yen won gba ajo ton ba gba ajo won le yo won so di bi ororo won mo wa lo ta fa ba uha won wa lo nta fun awon eyan wa akalu thamana athmanaha owo re ton ba pe igba ton ni ka wo mo je yi won mo ata fun elomi won ma fo se yo tomi awon ma owo re won a fi ra omi t'Olorun ni ki won se kini ku won je Olorun wa ni sugbon anabi wa ni wa inna allaha dada je Olorun ile dawa idha arrama shay'an t'Olorun ba pe kankan lewo ala qaumin lere awon joko pe e mo je nkan yi akal oni harrama alayhi thamanahu owo ton ba ri mi nkan yen Olorun o se lewo ko ida pile ta fe mo ele lori niyan ta fi wa gbo sinu awon nkan t'Olorun ba wa se ni ewo lapere alakoko ona ni alkhamr kila nko ni alkhamr nkan ti mo dalaka eyan ru ti mo bolaka yi ti o je ko mo wo gada eyo kan o mo wo koro bayi o si mo wo pe ona to se kini bi ona to teni tori pe khamr yun ta fe ko sinu e oti yala o je oni meta ni ben o ko yo te le pe baya bi ya ni aboko yo te le fun abi eru jeje ni abi eru kirimani abi bukutu burukutuni abi emuni gbogbo yo ti o le je ni awon orin oti yen oko sibe ohun ti ma muni ti ti ma muni hunrira seyan mo gbo lojiji odo mo gbo oju ro mo lami iwo ni ro e aya quran ti wa lori e leyin re ohun na ni awon bi igbo ina ti mo siga awon eja ni ni eja siga gbogbo awon to je awon be koda afawa edori asa be ni asa ti won fi simu a mu eri wa lori e
to je ku oni oni tako la kai ti e na gbogbo awon eleyi iwo ni won je tori pe aguru oti koda ni bo mi are awon afa ti won alhashish igbo ati awon won ni won buruju ati oti gan lo tori pe aya wa lori e ninu alquran papa julo fun oti ton wa ko gbo yoku si abe re kire de to fi oti tita eni tin ta oti eni tin ra oti olokada tin ku oti oloko tin ku oti en to gbele re kale fe ni tin to ti en to ko complex do fi nta oti so gbogbo awon eni pata olodun ni eni ogun ni won olokada tin ba won gbe ati so koda awon tin ba won offload re awon tin ba won gbe si won to ba won fogo re won to ba won safu re akowe ile oti emi ko ni nso anabi wa sallallahu alaihi wasallam getman ile oti getman ile oti awon tin polowo e gan tori pe koda be ma polowo e pe a e mo lo sodo won ha won ta wuri wuri Olorun ni ko ni da fun na eh ojije mu ni pa ke ke pa ni lori salawat rabbi wa salam anabi report fun wa ni anabi ni la anallahu al khamra eh anabi ni oti gangan olorun ni oni da fun ko ni da fun oti ani ike olorun o ti jine si o wa ni washaribaha ateni ti muti omu omu washakiyaha ati weta tin safu won en tin safu won ni oti wabaiha atentora oti womubuta aha anything touch anything ra oti takwa le pe nfo mi ra bi won fun oni wa asiro a anything fun oti to ba ja won te nfo latara nkankan tin extract re wa muqtasiro ha anything won fun fun bakana wa amilaha anything ko oti boyo ko lu mi ba won ko wal maamulatu ilayhi anything won ko lo fun ati ohun ti won gberu okara ti won gberu fun olorun oni da fun koda musubi to ba gbon oko ke oni lodu oti ko ko n lo ku ni garage ki wo wa wo ko ma wo pe bi ohun na lo si ni o be ohun na lo si ni sugbo ja wo keju opopopo musubi ni sise ile o wa ni ko yi o ba ni se wa ni oda fun olosan du asan ba ni lojojumo yi na o bi olorun oba de da ata nabi sallallahu alaihi wasallam baba ko lu mi loko anabi ti nsa dua olorun pe mo gbo tolorun pe waja bet bo se wini omo ri be hadise le nbenu sunna fa wa bida ul ibn maja wa ghayruhum atawami eleke jini al maitatu okumbeti ayin le wure okumbeti eran asin para wa laujo ah kola won sanu wa ni olorun ni eni ti nta okumbeti tori pe olorun so fun wa pe ewo na ni hurimat alaykum al maita wadam wadam na mo fi ni ayati wa lori awon ile komo bagba wala koko oku mbeti eran bayo ki mo lu o tobi to o nsin o wa ku koda ayita fa awon tin sin eja olohun fofo re mi loku yen ayita fa awon tin sin eja ayise pata re ka ma gbe loja fa awon eyan boye wure ni boye oruko ni gbogbo to ba ti je oku mbeti ayita eni ti manta koda ni kan pe ero olohun kan pe njo kan oni ohun re ni kan to je pe mo lu to fe pa fun na oku o si kun ohun si mo ṣugbọn won ni je so won le mo so fa won eyan ah mo ni awon to ba o mo so fa won eyan o ustadu eyi tan wi yan jina ibi gangan foju ara mi ri emi atore mi na a foju ri ti won gbe mo lu totu ko won si lo won lo pun wele wele o se le sawa na ta wa emi ati alimama fatai na ni so e dakun e ja beru olohun en to ba fe ko ye ohun ka ye o da fun kale kiyama o da fun ko ye da wahala le sinu alaafia ara awon eyan ko ti mo ba le kiyama re je tori pe eyi le efe kun ni stroke tori pe oku eran jije ni mo bi stroke sara eh di stroke bi po lawojo ni mo bi stroke kun bi awon to je awon health workers won salaye le kun rere iwo olorun ba wa pe bakan na al envir wal kal elede ataja koda a rinu afa muslimi odo ni ni koda al maitatu ta'allo yi oba won le ku le jawi tori pe ngba so pe wala takshaw nas a bodo beru iyan ben oku eye oku ogba ori ologbo ori ologbo sa pe okete jije fun ra re ko leto ben tori pe nbe nu awon fu wa isiko ustaz awon afa ni won lu awon ni won patronize won yesu gbogbo afa ni ngwal kiyama ben ni na ko da so pe alfa iba alfa nbe nu awon leyin paul le pe alfa ajo ben alfa nbe lodo awon alawo na na awon customer oya o ko je ni oya o ko je ni so en ti man so rele ko ni o wa mi si o wa nkan mi si tin ta okumbeti boya ke wule mo tagbo lasan ehn wal ko le ni tin ta agbo ni bi oti yen na en tin ta agbo tin ta won sase oti ohun na olorun ni oni da fun na
Alors non, ni y a un. Moi, on a bouffé le gain, on fait des customers. On a un peu de paquet. On a déjà bouffé le gain. Alors non, on est gaffon, on est yo. On est salarié, on est la lafia, on est sans famille. On est difficile. Alors, on a un peu de temps. Alors, on a un peu de temps. On est un traveler au stade. Non. Et là, on a un peu de temps. Eh papi pa yi lo re gede nbe ni oda awon ti won wa oda nipa en to wa ko le re na to gbe fa awon ti n to ti olohun ni oni da fa olohun ni da fa ona e ja wo gba wa tolohun ke ta ke ko le kale akula agbe fun ki atika o ke mo ko wa fun wa a fe mo ki ni won ta nbe owo le mi sa ni di o mo sa ki won ta nbe ko yo le ma yin lo ko mo je pe e ti n gbe pe e monitor ki le fe ki won ta laye to je ti yin mi ki atika ba ni ohun ni gbe fo lo ti Now, Tiba Bolosi, Reti, Woga, eh, did he shop in Kiki Kadiga, you? I recall now, customers. Top, Edakun, Enetic Bo. I was already there, Taja Muslimi, Cobodora, Usibodo, Cobodota. Coda, like it is a reality, anybody only, Luaja, wherever he did that, wherever he saw it. You know, Koja Pomayagun, Cobodo, Fore, Abikohi, or Borora, I just said, be more city on the water, or I felt at you order, or Borofiora. Beni to ta ba fowora o ti ra ewo o ti so ewo beni won to ba nta koda be ba je pe mo wa lo se effect machine o wa je pe ajanu o wa ni poultry o wa ajanu wa se poultry farm re atelede so ewo ni to nsi yi o olohun o ni yi o on ti eje yan lale ohun leleyi tori pa nabi sallallahu alaihi wasallam nu hadisi abi juhaifa radiyallahu anhu ola oni na an thamani dam e kai ti lo be ne pe owo eje ke so pe won to pa en kan pe owo eje eje ti nbe lara omo ede eniyan aye lo hospital pe egbeje lara mi nta ni aita pe all of eje le fun yan ton ba gbo ra kete lara ton ba gbo ra kete won ye bayi ni ngba koda aro wa wa ta jo hospital ta ba fe gbowo owo preservation ni syringe ta fi gba beni ati baye ni yan ta ko ju re le fe pori afun ni mo ti na ni ka record kale ati ye gba ta fi gbe sinu refrigerator titi digba ti afire ni to fe lo ta ne ba fe ni alkiyama eje se un ta mo ta abi anything lara orike omo ede ni olohun lo leje olohun lo ni ke se wo lo fi be to ra ri pe ngba teyan ni lara na to fe wo pe ka lo kaka ko boost re eja wo wala te si be a ita eje ola ni bi si wa lowo ni bi si so wo eje ka mo ta eje tabi la ki se doboro ohun e en ti ba nta owo egun oje egun na ni nta onje kuje wa thamanul kalb ati owo aja bakana wa qasbil baghi gbogbo yin ten sasewo oloso eyin won dia eyin yawo le to pe se ti yin leleyi ati eyin te ko le asewo kale Allah hotel te mo ko won gbe awon eyan wa be e si awon kan ni koro ti yara pe fa awon abile ko leleyi eyin na ti ko sinu oja iwo e ko le talejo le mo sun nbe koda to je pe ofin o wa pe wo to ba ni pe oko okunrin atobirin ti o je pa re ri pe oko ataya ni won pelu marriage certificate won ton rin ajo bo e boro gba okunrin atobirin ko mo sun si ara kan won pa won ni ta owo e so ni en to ba fe okin wa lowo ta se laye te ni lali kiyama te lo sun lali kiyama to je tijara lante buru le ba fe se owo te ni so ti nbe ta yin o ni da ta kiyama o ni da e gboro so lohun oba eleda wa e gboro si olohun lenu o wa ni wala an allahul washima wali mustawshima awon ti man so papa permanence kini to ba bere so teje omo jade awon tattoo dawon tattoo no man se yen ti tattoo jo yen en ti man se ise wo lo nan se won se le ni awon aten to won se fun do akeke so run bayi aha bakana wa hakilu riba en ti nsi se lawon alaje mosun awon ti won ko jo owo ewo ina won se secretary won olohun oni da fohun na en to gbele re fun won olohun oni da fohun na ti won en to so ndu olohun oni da fohun na akowe won olohun ni ohun ti gbe won na ejire si ki olohun manager won olohun ni ohun ti gbe won na ejire si ki olohun oba aro ni elemo pe ndaji kutukutu olohun oba wa akoko tolohun ni akadi se nro ni ni idaji to ni ohun na ni ina leleyi o le je gba tolohun o pe ko gbo o le je na leleyi asigbe olohun olohun ja jo gbo gbo ko gba so eja wa wo la ojo leni eleyi ti gbajumo en to ko le re to gbe fun won fa won tin la po awon eyan awon tin groom awon eyan fun ya olohun eh o yo ti ye won na eh ngba ta ni fi gbogbo enu ta ni fi soro e won groom e fun ya won la olapo fun ya aboko yo tun le pera won inu wo wo iwo ina ni eleyi olohun bakan na ni awon oluyaworan oluyaworan abi olugbe ire owo iwo ina eleyi na won ton gbe ire fawon eyan on ba won mo sigidi olohun oba inu owo ti olohun oba wa tolohun oba binu si na eleyi
tori pe afa jabir radiyallahu anhu wala gbo semi tu rasulullah sallallahu alaihi wasallam wa huwa bi makkah yaqul inna allaha arrama bay al khamra wal mayta wal asnam allah msiliwo ti ta won ire ka mo ta ire abiwa ngo to ngbe odu to to ma won gbe ire ko ma gbe sigidi ko won fe lo ile ina iwo ni ati mi mo ta won rin se orin mistuka instruments ati ti ta kese ti orin ile ina na won owo iwo ni koda ri na won mo iya to je pe won ta tele alhamdulillah wallahi won si tuba olodun si mba wa kun won kolon ko mo ba wa kun won aita gbugbo awon patipati ile iko leto now ni mi mo sumo isale sale bakana ouna ni be ul muhaddirat ta to ti wala be o ti tele sugbon aka to fe mu na jade loto tori pe ani aki si ta pe awon to ja won agbalagba ta nda ko pe baba npe an lo kuba Koba. Koba. Koba iri ane la wa yi. Ano maji kia so wo ti o koba wa la li kiyama. Amin. Koba ne ni. Ano maji o koba wa. Amin. Ouna eni kwe mi mo gmi eni ti ngmi bo. Tori kwe ewa kwe o woni agbe. Ben. Eni ti ngmi agbe ti ngmi bo. Ise wo ninsi. Eni ti ngmi tobako. Ise yo le la radye wo. Asa. Asa. Ti ngmi. Ise wo ninsi. Koda ati muslimi ati kefiri le nungo jo kupwe. Unti bateni jela mon kwa yi. Eje kamo babo wa. Won tori pe kini lima fi imina dorar tori pe awon nira tin bembe inira tin bembe pelu inira to clear ni fun ogiri ara tori pe Allah subhanahu wa ta'ala so fa nabi sallallahu alaihi wasallam pe won wa be lowo re o yasalunak madha uhila lahum won wa be lowo nabi pe kini on to le to fun wa te ka mo je te ka mo se olorun wa nabi kul uhila lakum at-tayyibat so fun wa pe Olorun oba se leto fun yin awon nkan to je nkan asara lori to je nkan ti se ri ase ni eto ile ibe tori pe nkan le je eto pa le je oneta ba fi ri o le so di ewo ti o si ni sara wa lori ben sawon pe lapere kiyan je eja eja genge fish ke se eja eja agbo ke se eja agbo ke se eja siga o amo ko wa proteinous ben bo ti yan ba jale re eja jalara to ba jale re to ba je koni fun ni protein ben yo fun ni idipeta okan kala balrona ala qulubihim ma kanu yaksibun ona to gba fi ri yen ko da ri pe to ba je gospel ti a ba se gospel to ja nke gba ko da ile onile ale fi komo sasita si nigbesan be to lasi turko arurun magzuba ben so olorun ko sanu wa won won abi wa nabi lere pe ki lo leto fa won ka won osi olorun to aso ma aya mi pe wa yuhillu lahum at-tayyibat wa yuhrim alaihim al-khaba'is olorun ni anwo to da to ja tin sara lori ase leto fun won ase se lewo fun won awon nkan to ba je nkan do titi mo ba alafi ara je suratul a'raf qawasita bi sugbon enu muslimi ati kafiri lo ko pe igbo siga asa pe sutambe ni ara re sutambe la ara re eje ka wo e wa ja wo awon obirin ti won ta te wo to nta te to nta siga o nso wo iwo okay awon loko wa ti won ba won gbe wa nko oloko to won na nko siga won aten ti nko ti ba kan to pe abe muhaddirat a generalize pe oje muslimi o wa ne wa o ne o sas palace ga bam lo ba won ko won ko ke wuwo e ke wuwo lo to laye le wo ki owuwo lali kiyama o wiwo ju awon eru to wiwo laye lo allah tori pe no sun won yin e ja woye won ke ko si lara pe a pa eyan won ko si lara pe smokers are liable to die young pe en to ba fe kure werewe mo mu siga kwa se don ke le yan to je processed one ben on ta wa fi wa so pe koda elomi asa ne office no paper won ni ro lo won lo ti e buru ju eni to hun to mu to mu yan lo abe n to hun ke lo tin fa sinu agbari tin fa sinu agbari to ba wa ku kale lo ni bi wakati meji en lo mo a ho pasu allah yo mo ju e pe ha o fe di oku egbin to ba wo etan leyin bi wakati kan yo mo tun gbe e fi se mo jade lara ko bayi be ne ni idoti o mo jade ni ara re en won ti wo oku re tori ko le mo je kini ko le mo gbe egbin pade olorun oba deda allah god so latari bayi e dakun e ja jine si awon owo yi bakan na ni won ton pe ni be ul garad
oja okunkun kara su eri ebe isu eri ebe eleyin e ba won agbe wi pe ah ah ani kaju ati sanwo kaju kale ti kaju wa ba jade lo ti mo a be fun yin ni iwole leyin na oko sabe pe mo ta won to ni lodo won na oja ti o ti jade to je pe o su o le oja yen le mo jade o le mo da teni kan wa sofo o ti wa labe be o le garar oja to ori bayi la ko wole sugbon e ko kai lodun to ba ron tin ba fi ko omo kaju fun yin ta lo ni wo gi o di odun tin bo awon mi o je ta lo ni na o ni joko won fa kaju re en to fa gbe lo kale atagbe to gbo kale owo haram ni won si kini ina ni won gba ta gbe ba fe yawo lowo re e jo so pe a fe yawo ta fi dako a da pada fun yin ta ba ti kere oko ta ba ti kere oko to ba wa di akoko ti ere oko ba jade agbe yen e raja lowo re ni o da owo yin pada owo yin pada fun yin ke se pe so pe a fi fun yin lapo kaju medogun kona ye ta nta lodun la fi se kin la fi gbe fun yin tori pe atarodi ko ni sinbe mo to ba digba yen agbe ni bi ko ku ni tori pe kaju ti lewo ju ti tele lo be ni e ti jo lalu ka wa ni ina mo a bi koda yo so do njamba yo taja ye sita yo ma so pe wallahi ke oko awon oda to je pe eni tin so rodo gan bi oja ti en ba ti mbura anab sallallahu rabbi wa salam alayhi oni albarka anu oja yen yo se kini na lo n gbona yo mo ku danu ni ba ke na eja nu mi pe gbogbo e mo ta gbogbo eja ti nbe nu mi mo ta fun yin e gbogbo eso kaju to ba ti so mo ta fun yin iwo ni gbogbo awon oja eleyi ba ke la be oja to je iwo ohun ni oja ta so alebu ti nbe nbe eleyi ba wa ta nta oko ta nta ka aba nta machine ro alukuku fawon yen eyi ta ti mo pe imupo carburetor yo da mo engine re won ti ringire kini re ngba ba ti ba wi kila won ton ti mo se nbe orisirisi won fun ko gede si ni e ko ko gede si ninu as kun ta fe ta fun aso fun pe bayi lori teni to ni lo ku fi fe se kini to fe ta ta ba se be albarka oni sin bi won ti atayin ta lo so be ki se mi anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni albay'an bil khiyar ما لم يتفرقا فإن بينا وصدقا بورك لهما في بيئهما وإن كتما وكذبا أني محقت بركتهما النبي صلى الله عليه وسلم أني إيه يو نوجة تابا فيتا نيكوا تابا سردو كلو عراوة تاسي جوي فنكويا بيك أسو إيدي بيك نيسي داتو عليبو تنبني عراري ني كل مو تاسي جوي وبو أدسكرايب بوري كيبا والين كمولارا يكي باديد kinika loaded kinika so a ma puro fun koda bayin kini re koda awon tin ta phone si jamba dada oto ni ye battery ti won ko si ni ara oto ni ye capacity battery re oto ni ye camera re oto ni capacity won ko pe camera re olorun oba eleda wa ni ba mo si un ta nabi joye wa anabi ton ba ti paro ti won kun loda awon ti o si tun o so tin be lara re anabi ni olorun oba ogun albarka lara oja yen olorun oba ogun odanu oni la albarka sa se mo tin ja albarka ohun na ni bukun ohun ni ka fa ko to ra won ohun na ni ka fe ko ye wa ko lohun si jo ye wa ka fun ko dun ka lu ko si mo yo sugbon ti o ba ti se leyi to ba lu ko ni yo to ba fun ko ni dun so olorun ko mo si ti wa be o o wa ni to ba paro fun ra won oni gbogbo albarka ni olorun ogbon ra won to ma so do fun ra won oni olorun oba yo da albarka si be so ka wa pada si owo mi ran mi ninu owo pe igbele fun yen tori transaction lohun na ni pe awon ti n gbe ile won fa awon ti fi n se tete abi shop ti won ko ton fi n se gambling ton fi n ta tete owo iwole yin na nse awon te gbe fun won so owo iwo eyin na nse kini en so owo iwo aba won te gbe fun awon ti won fi n ya owo abi baba ile hausa abi baba ijebu abi baba kini kan ni gbogbo en to ba gbe dukia re kale ti won fi n se iru awon nkan bayi iru eniyan ti ko sinu ọjà ìwọ àbí èyí tí wọn ń pè ní ọjà bayul aina èyí tó jẹ pé a tajà fún yàn níye kan torí ní gbèsè a wà padà dọgbọn àti ra ọjà yẹn padà ní ọwọ rẹ ní ohun tí ó lẹẹsì táwọn bá fẹ́ ra lọ́wọ́ rẹ sí ohun tí a fi tà á fún yóò sì sanwó rẹ pérépéré àwọn eléyìí ọ̀pọ̀ bẹ́ẹ̀ nínú àwọn òwò a kẹ mú àwọn ọmọ bàbá fún wa láwọn tó gbajúmọ̀ ní àwùjọ wa àbí allah subhanahu wa ta'ala àti mi àtẹyìn ọlọrun kò jẹ kí a lè ṣiṣẹ aláàlí torí pa àṣẹ ń pè à ń fa kò tó ra àwọn wàhálà ń ṣẹlẹ láwùjọ wa so a rí i pé látara àwọn òwò yìí làá fi ń fa wàhálà làá fi ń kọ lẹ́tà sí àdéhùn allah subhanahu wa ta'ala
ni pari ninu awon owo ti o tun da na to je owo iwo ohun ni pe oja to mo pe oja o le ni oja to mo ke won gbe ni fone 100,000 wa lo won ta bu 20,000 koda nbe lara awon molu nbe lara awon ni molu pe awon ke nbe ton bo bata fun molu awon alapata ke ni won ra ta pe ohun o ni mo ye mo ko ni ye yo mo peran gbogbo gba na mo peran sugbon oko bo ni tin reran atade bi ko won gbe eran mi ton ba ti debe ko lo tenda pe eh ah eran ta wa ni ilo le ta ah solo won ta ni bi to so ko si ohun na ti re pe gbogbo en ti ma tun raja o le na ohun na raja arom so ka jine si gbogbo awon kan yi on goja mo diwo kaaki koda lodo yoruba na won so pe agbepo loja ojale won ojale ni sheria won ko bi eni to ra tori pe to ba je pe awo obara lowo e tin gbe kaaki asiri re otu iru re lo sele ni ngba asuru wa fa wa umar ka gbe lo bi oro awon ton ta agbado ton supply bi uri so o wa so fin gba tori pe won lo oka baba fun oti o wa regulate pe en to ba fe ra oka baba iye bayi lo nkan ko mo ra ti o ni ju ton mo fi jeun lo tori pe ton ba nra koja awon ti won je ti won fi se koko abi won fi se nkan ti won je yi to ba seku won fi se oti o wa gbe ofin kale o regulate bi won se mo ta nkan yen so gba ta to pa awon ojoba ti wa so won permit yo ti won fun won si gani license won se kini koda won gbe awon ile ise fun won gbogbo nkan ewo won ha lawo re koda won le pa awon ase won en protest bi pe right won la won e wa awon gbo firo na mo gbo lowo won a ri pe adeun ta kura wa sini sugbon wa lajo gbara wa lowo mu nigba ta wa na o ba ti supply won mo nkan yo diku la rin awujo opolopo wa mo pe ara adeun wa ti se bi le tolorun ni omo be tin taja ewo nbe lara won iwo to n supply awon tin ta oti loka baba lotika wo lo n toka baba fun won wo lo n ko oni mu oro pa ki lo si biuri o wa ni omo kan mu titan oko luo esen to se kini oni lo n gba won oko lu ebi re to wahala yen yawo yen ti won kan lese latara pon mu ji ustaz o kan lese nikan ni won ti pa family run latara bayi ta na nbe ki eni kokan wa ki agun yen omo olomo pa ajine si awon owo to je owo iwo yi abi allah subhanahu wa ta'ala atimi ateyin olorun ko fi seri ko fi paro fun enikokan wa ah jazakumullahu khairan allah ba ni san ile sin lore latari ijoba akoko awon bere ti o ti wa nle enikan bere pe ka mo koja pa mo nko ah allahu akbar anabi sallallahu alaihi wasallam ni enikin o ni mo gbe ko oja pa mo loja tawon yen ni bukata si tori ka yen be la koko ti o si oni ayafi ko je elese illa khati'un afi elese elese ni ro eni be so ni pe ayafi to ba je pe lapere isupo laujo e wa wo pe yo ma je e mo se a le fi be ilubo ilubo na to a surplus e ko to ba ti di pe o si mo e boro si kini e boro ko ja e boro ko si ta ka ke create artificial scarcity koda oba awon tin tepo oba won na we ilepo wa e pe wala inu tanki wa 1000 kini ke tori pe awon ijo wa ba tin delegate ba be fun kun bayi e ka ko ti le ko re o ka ko mo wa sin pe inu meeting ta se ni meeting ta se ni pe egbe bayi alajira wa ni o sin ti e to n ba ta tan lo awon elomi ota ustaz o di soju mi ri nle epo kan le ni sakin bi bayi na ni a mo ro pe afenu ko won ni pe ka won o ti le epo ilepo yen wa n ta ti e lo nje won wa rin awon boya awon olopo egbe pe kon amu eni o soju mi ni e ko wo du la dabi mi da dabi mi da so ti ma foju ta ba ja bi allah subhanahu wa ta'ala ta ba to wa wa to lohun ke ta po ninu nkan yi muslimi ni awala awasi la taye si olohun ni eyin la mu jade lati wa se kini tahmuruna bil ma'ruf wa tanhauna 'anil munkar ko wa je pe awa gan ni igba baje laaru lori lagbe lowo olohun ki o sa ibere elekeji ka to fun ara ile leyan anfani ba okan na won le bere awon oye mu 50,000 naira wa leyin ose meta egbon 100,000 emu 19,000 naira leyin osun kan abi bi awon to nse ewo ala won so wo ki loruko eju nigba kan le won ko bi kini ke million lo wale ko mmm wale ko kini kan ala kokon ni pe no sharia islam a mo fi owo sowo ni iyato nbe laarin kas pe an fi owo gangan ni la fi se business we trade with money not we trade in money ben iyato nbe laarin re so àwọn eléyìí náà ó ń jìbìtì ni wọn kódà ó ṣẹlẹ̀ níbi ọ̀dà pé níbi kẹ́nẹ́ rẹ̀ ó kàlùkù kẹ́wọ̀n wọlé wọn ń jáde wọn ń já èmi ìjókòó èmi náà fẹ́ràn owó àdámọ̀ owó ọmọ ẹ̀dẹ́yẹn ni pé ká fẹ́ràn owó kọ́kẹ́ mọ́ pọ̀jù táwọn bàdé hubain jamu tí ó fi wá fọyín lójú
wala wa ko si wa do se kan yo di bayi to wa do su kan gba yi bayi mo gba ko ko si mo wo ka a se di ni la fa mo gba ko emi na ese a fi jo di pe duka ti o so ele ni owe wo ni o owe wo kan sun kun jo bi o wa da ji gba mo lo gba le ni eni o ka ga eni o ko te wu so wala te ko ra yin si ni koda o fun ta ye le se yen o te ba tu ba o fun tun dodo yin ni alkiya o sa nu wa o ah tun kin le kan si olodun ba le ki olodun ni sin ni esin olore adun fi akoko yi so fun gbogbo eyin eyan wa le pe awon ustad wa yusuf al mujahidun ona won tin ba wa soro lati igba ti won ti bere na olodun ko kun won lowo bakan na emi omo ya yin cousin mikael bakoja emi ni mo tun wa ko won le ni olodun ja wa ra ri bi toda ah bakan na ni pe eto wa yi eto alfokon a tun reti awa ti a ba fe da seto tori pe nkan na se die die awon ti won si tin gbo ti won tin respond Kolon ba le ka ko ba ni sanwo ni esan daada. Awa ta ba fe ko wole 08122922181 07062599994. Naam, eti wole. Assalamu alaikum. Assalamu alaikum. Na oda bi pe network yo. Assalamu alaikum. Naam, give me bere yin. Ko me ja mi para la kache o ni. Naam. I want to go to the hospital. Ah, jazakum Allah khairan bi o ti seri ni e. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah. Mo ni e da ko eni ti nkan ju mu to wa fe gba ti o wa owo to wa fun ti o ni to wa fe gba gba le. So that to agba le Okay, I saw the car, I saw a car. Maybe you have a passport, security. Salam alaikum. Alaikum salam. Naam. Naam, kin bere yin. Naam. Ejo awa ta mule ti awon tin ta won ni to ti ma ra nkan bi ti o ta ti as lo won. Naam, ohun na ni pe eyin taja mi, Olotiwa an raja lowo yin. So nkan ki o kan yin, eyin o kan ni je pe eyin o ni mo ra oti ni. So ko si n to kan yin pelu ti e. So won ra pure water lo yin won ra sweet lo yin o ko eyin o se nkan kan won yin o ni je pa mo sa tojuna pe boda kini ra kini fun mi tori pe to ba je pe eyin toro lowo won e ti be nno tin je samanu be owo ti won owo ti won assalamu alaikum wa alaikum assalam naam naam ah goro yin o assalamu alaikum alhamdulillah wa alaikum assalam tokato Yeah, you want
tori pe eso ti won ni nbe lori re ohun na oja ti o ti se kini ti baya ko ti so to ba le ko ti so teni yen ri to ti ri bayi to wa ka ko saburu nbe biro ile yen sugbon ti kobe kobe te so yen ara pe won fe wo awon mo ke kini wonu business iwo lati le ni to ba se 5 naira yo wa won ja number leyin o le mu keke o le mu lanla o le san 50 naira o le mu so tete lele na an to mo re ba nta introduce omo re omo yan para mo ta baba ijebo abi ti ogun to ma koda ya baba sagam Allahun ba leke Allah nbe ko salikun dada fun awa ti a ba fe pa won stars wa ni eyin eto 0818799619 awa ti a ba fe pe sori number wa eto alfrocon 09077597759 subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa ant أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته.